Atúnì àtijọ́ ẹ̀tàdẹ́mẹ̀tì gbogbo ara gbogbo ara. Ìdè fọ̀bọ̀ ni. Gbogbo ayé ti gbàgbọ́ gàlá fújì ni. Ọmọ ọlọ́pẹ́ pàṣọ. Ọmọ ìyàwó ànábí ọ̀gá. Ajíbọ́lá ìjọba ìmọ̀lẹ̀ fújì làgàtà èdè. Alájí ọmọ alájà bàbá alájà. Lọ́jọ́kọjọ́ tó bá ti kú stage ẹ̀ máa dáhùn tiẹ̀. Alábí ò fẹ́nu ṣẹ́. Ìdè fọ̀bọ̀ ni big time. Confirm ni o. Ọmọ tá a bá sọ̀rọ̀ tó gbọ́ ẹ̀sìn ẹ̀ ń bẹ́ẹ́. Skin dúdú ló pa
ye lo to produce ye. O ti jade bayo. Akadena distributed by Mac Music and Records International. Ijoba Maketa. Lori yon ki agede gudu le no shoni. Atele to wani 123 CD Market Bola di Oshodi Lagos. Telephone 003-4796-774. Ati 002-6994-980. Wasi baba mo ide na jani balo. Nele ta kakoli e ni oma ta basoro to bo esre mbe. It's a must for every home. Ete te lora tinyo tijade. Temari mi aye ma so de de apa woni o dari so da so de de apa o ganla o ganla o ganla o ganla o ganla bos o ganla o ganla o ganla o ganla o ganla bos o ganla o ganla o ganla o ganla a o temi wo so bo ina so to o ri ti ba n gbo de lo sa
baba mu se ni dana fomo eko o se ba eko to fun le je to fi so ran ji bola ba so wa ona pe ku ya ke ba ejo ipa asira baba ha je ke bi o pa e omo eko la ba ka run ase e ma mo ya wa ni bi la ko ta na akoni ra fi mu o ka o Olorun a o ga o a kon ra ti o ga o obo lo iberin beni o se o le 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 ma so iba si mo le to pa o ke le fi juku kala wa lo ga o e ya ta la bi o se de le de le e me je ta ba so so a we ta ba si sa ni o go ye te tu o ri so o da da o Ah, we worry so much. Ah, the labia was in a kunkun. Eba bani obo, akoni andem. Awo musule pa mo e kote biso aji bala e woku. Ama musule fomo eko lo je jibola to fi sora ewoku Ama musuti fomo eko yo Tomo eko ba kole tomo musu ba so nje gidi la ba gara kan ta kunle ikun le yo Ama ya wa no ba la bi o ba ga O so e to yo gogo O ga e ta yo yo ga ya sa O so e gogo Mama kaza kaza do kare ya o ese jibo o kuti Come is better bank o ka fire Ama le ka fire on that confusion O go ka a go de mi mo bi o go la jida O go la jida e o ja ko de a o to wa e le gbe ku da yo lu Olulu Owa media awa la mi la baga yo ka Olorun O se fe tu ka mi si mi si Ele fe tu ka mi ba mi ko won dada O je wo ji mi ta o gogo O je wo gogo mi ta o ni na o Awa ti la o Oje bi se fa tu ga mo so Rashida akorede ya wo mo fi me ba mi ko wo dada o ka ro Rashida tu no Are to kile de e fa da ru ko yin ni kile Alaja le Alaja mo so de to e ko ri e fu ijoba o ba nla ijoba o ka nla o ori aniye Adeto ijoba oganla ose ose betuga eto di rasuda aya kore de mi mopi ayo ba alaja sekina alaja sekina tu ijoba o awo ti wole olo doctor awo ti ba yiki su yeso Ojo soni ali so kin jade o se mo iya folowo a o le jo jade iya ko ya ba ka ko ta a ori li wa na lesh e ya ta le ju ni e to je mo ba nke o mo ba nke o jo ro ro o se bi si fe tu la a wa beto uni o le wa jo bi si fe tu ka o se fe tu ka bi se e ya beto uni o ko o se ro Omo se la sida du mi aya mo fi E a mo ha fi te fo ju to yin dia o O ga re la yin de o jo Ilo la yin de o jo so A bo ju bo la ke ba te la yin de o Awo mo mo so la ba ga la o ka ta mo ra La yin de bo bo mi lo mo mo so Ma u wa mo mo dada O se doki Alaja Alaja
alada do ni gogo bu mi ta to gogo de ase wa do re pada mu le la ba na lo ta ta kun re ele ra ba do mi la ide ala ide le le iya wo lo wa aya ko ni ra fi o la ide le le iya ra si da to awon bi si fa tuba awon de so le ri yen Oh, this is a key, don't you? Alaja doki eri oko ba na gogo di mujuri o te be kuna awo teni ru yo so alaja doki won ni doctor ni jelo to Alright, we need. Hello, Bagule, Bagale, Bagule. What about you? You're a gentleman. What's your last name? You're a gentleman. Like the little baby, you want to show. We are born out of a little bit of a guy because you sit down on you. I love it. Show me what color to get me a pass. I'm going to look. I'm a good day, there's a kitty for a show today. A power sets you over here. A case is on the hub of the If I see you, my pass, I'm a young one of your love. If I saw it, I pass. I want to pass it up, if I got someone to look at. Supuraji baba le ojo oko bu ni oko rashi da to mo se le ebo ebo npo ni nkan ba so ibi mo atale ta la de baba se le pada o Hello. Apele wa wa idi wa we da ko sun wa wi Aji aruka ya tu ije ruka ya tu mo se ruka ya tu woni je
Abdulrahim to je roga ohun lo se lo se lori ni wa gbo sekun mi derin omo nabi re ko do so omo nabi organization lo pe jade o ka ero ka ya omo muso omo adugo ni o ka ya Abdulrahim le o ka ya omo adugo ni o so Arabi we se o lapa ba Ile so boji baba aliare Supo aji baba o ya jeje Supo aji baba Supo aji baba aliya o Supo aji baba aliya o Baba di gogo baba baba baso baba do baji baso ga o je supo aji o ga o ga bu mi o ga ashira to baba aliya o o se supo aji baba aliya o Baba baba ni awo biye Oh asi moraji Oh mi nana Oh basa nana Sabe ti ro oko mo so Ala ga mi ya so fi oko ni mo bo se ti ro oko Ala ga so mi ya sabe ti ro oko mo so won ti oko won ti bimo ibo se le mo ga yoje o je so fi atun yin mo so ko ni mo fe omo ba se le mo ga yin mo mu si sugura je ka yo baba ali ya baba ka ali Abakali, Oko Ashirati, Oko Dimumi, Yepa, Yoluwa, Moti Yoluwa, Oko mi Bale, Moti Yoluwa, Oko mi Bale, Ije bi je ruka ya ti we ya, ruka ya ti we. Ije ru ka ya ti we no go ba si ala mi ne tu wa awon ya won mi ye kule o joru ka tu ba mo ya mo o ka ya O se o kaya Ele o kaya do o se mo
do kaya ukaya ni oko saku mi de rin ejo en tu mu si be ba ti ru kaya la teri be ba ti ru kaya la teri o e ba pe o ti di omo ga nla iba si la ma ga yo ti fun ati fun niyan o gi di omo ga nla e ba pe oruko eniyan la teri ogidi omo ga nla omo ba si la ma ga yo je o je ru kaya to ni ogidi omo ugaya tu oso Abdullahi mi o ukaya ele ukaya to mo so ko se mbe o ori mi pa ki ko se mbe o ye na se na se o tun ba ti o ko mo re o tata ni o lo de de na Tumba ti o ko mo re o tata Iba si la ba ga yo logbe Adibola ba ga la baba Wo so bi wo ni o ba tele nu Wo so bi wo ni o ba tele nu Awon ti wo tele nu ti wo ba ti npa nu e fu won ni npa nu ba de so nu ko so nu Elewure aki Awo tosugba di elewo Awo toska Awo tosugba di elewo Elewure aki O ka e goska Awo tadugo niyan Awo tiwa niyan ni mushi Awo toska Awo tosugba di elewo Elewure aki Awo tona o ba aswa O se wa re bi sensi Eya ti ku le la banka Awo ba se we se Oka e roska Oka ka ni atu Oye ma la ma la Awo ji ka di elo Eye le ura aki Oka ma ni ma tu Eya ti to e student Awo ti wa di e Ti po di kwa Apuro ba se Oso to e student Oye wo de zari Oka e wo de zari Eya to e student Oka e boska Oka ka ni yatu Ano ma ma la ma la Ele ure aki Eyo si kwa de ele yon Ose wo de zari Ose te Eyo tala bi mwale Awa mama asu ya maga Tikwa tikwa O ti pa gan Awa mo ke ke Awa mo ba ma bili ya mi u ke ke Owo de jari fi yo mo so Epa yin la o so Eyi le wura ni wo be ya o ti O si gba di olero Be ba ti na o bo le E le fe lo mi la e go wa kun le kun Awo lo mi wo se ba yin won be la go Ale be ko e le la gata Ile na ko si ni wushi Oje wo de jari fi bi Eyi ati to yin o so Oso Fiju Olokoko fun mi lowo ba ti nbebi O na o ba digo Eyi to ku o se mo e to ko sapo Emi ni mo ko Ko de so ra ku le la ba ga lo gata Le ma bi wa ba o ti wa ni ye Awon ti wa ni ye ku le la ba ga lo gata ko ni Mo de mu si ta fa won ga o Ile mu si ta fa mo ga Apo ba fu ba ni ilu oko Àwọn ló lọ kàn án àlàsó yẹ́lò lẹ̀ ti mọ̀ wọn. Àwọn ló sì bá òun jáde lóde wọn. Ilé fi jù. Ẹ bá rí wọn nínú ìgbà àjò. Àpòsí ìwà pẹ̀lẹ́bùdù ṣe ń ṣàní àwọn ọmọ wọn tó ń lò lọ fi kówó. Àwọn ọlọ́gbà àti wọn. Èèyàn dákú ọkùnrin mi tó yìn yín ṣe. Ẹ tọ́jú eléṣẹ́ tó ń kà á. Ilé eléṣẹ́ ní kódù. Àwọn ọmọ ọ̀gá ni yẹn bá so. Mo ń sámú ọ̀rẹ́ ní ìyẹn ọ̀gá. Nàbà àlékò. Ẹ dàtò oníkeke àwọn ẹ̀ṣọ́. Ó tó fi jù àwọn ọ̀dà báàsì. Àwọn ọ̀dà ìṣọ̀ ọ̀gbọ́n ṣe. Fún ìwà kílódé.
Eya pole safari yo je mo do ko le. O ma so ri so awo so. Padi ba si la ba ya yo se. O ka re ri so mu iwa awo se ba ga. Ojo ri so to nje. Omo mo si ni yen. Awo tabas. Ojo ri so. Deni ka ku ka ego se. O bele to. Ibele to. Awo taro mo Sunday se. Awo ti mo suru mo sese. Awo ti ya mi ni o be awo ti bagudu. Ile de ni ko re pe. E ala bi mi fi ju mi de lo. Alo ma ga e fi ju mi de lo. Oluwole Alanda. E ala bi mi fi ju mi de lo. O kare kan basi iwo la o to kanla Wasulo ni be se ma ru o be na ku o je ori so mi o mu yi wa ore o ya ba so o de bidu delede ina bidu delede fine boy bidu delede eh fine boy bidu delede o ko ji ni abas ah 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 Abbas, whoa, ah, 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 Aleluya pa epo fun to ni ka o. Ameni epo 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 epo. Epo. Ye ala ba le sha epo. Ni da ya gogo yo wo. O je de le mi bi ju mo ko. Ka bi o mo le. O se ru so mi wa. O ma ja ba za. Lani oke yelepo Abbas kam so so Abbas du du beji le jago iko la Abbas ni ti fiju iko la Abbas kam so ba so ba na Lani oke oke o ma so de ni ka yelepo o jeju Lani ki ta ju mosh I'm a dishagam who is a very good girl. Akala Baba, Kala Kakere, what if I'm a little cup? What do I come along? Kala? What if I'm a little cup? Bakala, Baba, Kala. Ele deri ka oroko jibo la gede e mo suru ma so ka e o o je buki o so se sa be bi aya ta yin la o e o fi kili victoria mo so e do ju bi bo na mo ri o a mo ri so se so so ke e ta je ni ola be bi o mo so wa ele aba as comes Abbas dance so so Ya la bu eze kule la ba ka Abata ba tu ni bu pe si A o ni gba do wa bo ko ti we be o to na O me ni bu ru ka le me bu ka A o ma je mi be wa le je Abbas o ma le do go bo ba da e ni Ikila ni mo mo to ba bon Toro ma wo lo wa Ewa la o ni ni la ni ba wa je la
shake on my body, sassy. In our own disaster, we are. In our labios, I have to party back. In our own. A basket, I'm so sure. Oh, so Santo. I'm from India, I'm just Santo. Sunday be champion, in the last Sunday, the girl, I'm already sincere. I don't deny always, I don't deny always, I don't. Oh, my God, I'm going to get you. I thought you were going to die. Oh, I'm going to go. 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 I want the pleasure. Oh, she's Sunday. Oh, I'll be the champion. I want to hear that. Awo isa isa, what you know? Oshé isa isa, awo biki champion, ame kule. Oje wa ready sexy, yeah. Oje wa ready sexy, yeah. Oshé isa, omo di sexy, yeah. Awo di sexy, yeah. Oni mo sha, you know oshé isa. Let me go, you go, go back. I'm a cool. Oh, so, the good Sunday. Oh, yeah, big champion. Oh, yeah, cool, little. Oh, Lola Shop, Lola Shop, Basso. Oh, so cool, little. I want to run machine. Oh, cool, little. Oh, yeah, you go, go back. Ọ̀rọ̀ ìjọba, iṣẹ́ ìjọba, orin ìjọba, ohun ìjọba bá ṣe. Bàbá bá tó fẹ́ sọ̀rọ̀, a tún nílò wọn ṣe. Ẹgbẹ́ tó lò wọn ṣe. Ẹyin tá ń bọ́ bá sọ̀rọ̀. Ó yá bí sẹ́ǹsì yìí wọ́n tó ń bọ́ bá sọ̀rọ̀. Bí sẹ́ǹsì yìí wọ́n tó ń bọ́ bá sọ̀rọ̀. Ẹ tẹ̀lé mi kalọ̀ ṣáàkéèké. Tell me, Kalo. I don't know. Lọ́mọ lè lọ́dọ̀ ọba ìṣòro. Ẹ lọ́dọ̀ alábí bá ṣe ìjọba. Ojú ọkọ̀ wá ṣúdá. Ọ̀rọ̀ ti kúlé. Bàgbọ́dù ní sẹ́ǹsì ní ọkọ̀ sínígá. Ọkọ̀ ọba ìṣìyíra. Ṣẹ́kẹ́tù wà ń ṣe. Èèyàn tààlà bí ìmọ̀lẹ̀ o. Lẹ́sẹ̀ kẹ́tù nípa ṣe. Ọkọ̀ bá sí àbọ̀ ọkọ̀ sínú sínú. Ọmọ bàbá bílíọ̀nù ọmọ kẹ̀kẹ́ ní ìgbà ọṣọ. Ẹlẹ́bí wọ́n rẹ̀ lápá ọkọ̀. Ọlọ́pẹ́ni ìṣẹ̀lẹ̀ ọ̀gá bá ṣe. Alákùúgbò lẹ́gbẹ́ lẹ́gbàdo àrùn gẹ́gẹ́ ló ṣe dẹ́gbẹ́. O tọ́jú ọ̀rọ̀ aláfíwé rà, àwọn olórí rẹ̀ ẹ̀ka o. Àwọn alábọ́sẹ̀ hàn, ọláwọ̀ lọ́gbọ́ hàn. Àrò olórí rẹ̀ dàbí tiẹ̀. Ẹ àwọn alábọ́sẹ̀ hàn, ọláwọ̀ lọ́gbọ́ hàn.
Ìgbà tí ó dé, ẹ̀rù bí sí ní ẹ̀hún.
awo lati ba tojo eyan lati ba tojo amude ko eyan lati ba tojo e ba to di biske la mi o e ta se lo se mo lo jo si e ta se lo se mo lo jo si e jo biske la mi o se awo biske di lo ti lo go ita le lori biske o olori ifisi wọle ya olori ifisi buye ya ose ifisi buye lori o ọmọ bàtà wẹrẹ ẹyẹ o ma ṣe ifisi bu ọmọ rẹṣọ ifisi bu ojo ojo fisi kila ẹni ojo ilẹ kila nini iwọn bẹ ibisi o. Ojo bi sun ni ogo ke la ni eya ti mary am jani ho le mo o mo so awo ti la ti fa ti ha agba mo ko ra mi mary am o le o o to ga mi so da mo so eya pa na ma bo se o le o ti jo ba bi ri wo mo mo so eyin jo ba so o jo ga jo ri inu eyin ori ìjọba mìíràn ẹ gbọmọ ẹjọ ká tètè kàfáyà bóyá kéyìn kẹjọ òyìnbó aláṣọ mọdàbà kan ní ẹ lórí ọmọ ẹgbọn pẹpọ lọgbẹ níbi ìfúnlẹ kéyìn ìfàṣẹjọ ilẹ̀bi sike lani many people ló kẹ́ ìgbà sẹ́jẹ̀ ọ̀kàwé ṣe láti bá tu o àwọn ti tó rí à agbábẹ́ kó lẹ́nu ìwé ìyàwó ti ní sike lani ìjọba kiri ilẹ̀ kẹ́mí ìsìlẹ̀jọ ọ̀rẹ́ ṣe yóò gbọ́dọ̀ kókó àlàmàlà làmàlà kẹ́mí kókó àlàmàlà lọmọ lọwọ ìjọba mìíràn kókó àlọ àlọ lọmọ lọwọ ọgá ńlá ladies kókó àlọ àlọ lọmọ lọwọ ọgá ńlá ladies kókó àlọ àlọ lọmọ lọwọ kókó àlọ àlọ. Àwòrán bí i 50 síbẹ̀síbẹ̀ náà ní ó tán tán fọ yan yan. Ó jẹ́ sọ́nà bá ṣe ọ̀rọ̀ ìyàwó àná ní ìró. Ẹni lẹ́ni yìí lọ látajà lọ. Àlùbárí kan tó wà lára ìjọba. Ó kọjá àbúrò lóde ọgbà ọmọ. Àti ẹ̀mẹyìn wa o. Ó dárò kẹ́mí sójà kàfáyà. Kẹ́mi ọmọ lè ga fáyà tó mọ̀ ọ̀gbẹ́ ṣe. Ọ̀dàbà kan bí kẹ́mi sójà kàfáyà o. Òyìnbó aláṣọ kàfáyà o. Ọ̀gbà kẹ́mi sójà mọ̀ ọ̀gbẹ́ o. Òyìnbó aláṣọ kẹ́mi sójà o lẹ. Ibà wọn sí ewé sọ̀fà so. Àlàbí iná yẹn làbẹ́ tán. Lélelelelelele bá so. Àwọn tó gbẹgbẹ́ àwọn tó gbẹgbẹ́ cyber science ṣe ń ṣe ọmọ bá a ṣe òwe rẹ̀ bá a ṣe o ọmọ tálà bí ìmọ̀lẹ̀ tó ń gbà o àti ẹ̀mẹ́yìn wa o. Ló ti kì mọ ń dàtà kan yìí ẹ̀mọ ẹ̀dùn ọ̀rọ̀ jẹ́ ọjọ́ bọ́rí à.
ara di gule le ba ka mi ala je se ka mi le ka ba ya tu o ka o pe la di ala tu tu na le na di ala mi bebe mo tu na so akala o ba si la ba ka ba ba si la o ka ya ti o tu tu mo je bala bala awon do la so go go na so mo je bala bala ele na di ala mi bebe mo tu na le atuni ko omo no o ja de mi ko beni ba jo no ba jo so lu barika o to so ba jo so lu barika o to so a to wa di omo ba si aka ba jo gogo so lu ti ti de barika ti ti de fa de yo kare ba jo o to so o ya keja a jo le Adunde Osegun Adunde God Adunde Osegun won be ure dudu won mure ko fa Adunde o kae won be gudan boleja won o ri osun Adunde Adunde God osun da gode komo te pa yin a Adunde e ti oye bi ala uleko I do. I don't need to go. Ama gola abagala gaga o ya gbona o su obi wo ri o ma te lenu o da o what ajibade o se kon akala ku kale o se mi wa baba ti goko e dada sai ba sai awo ta ko yin o se ti e wa ti ko pe e ya go le lo yin o se olagba won da boy ba si mo le e ga ba o ya ran o si mi o o ya ran mo si o ba le wa o ya ran o si mi o ba le wa o ya ran o si o jo se mi wa awo ta ti ba de Aburore mo do pesi akala awon mi leti a aburore mo do pesi aburo ta jamba dai o ka re mo ni mi o o ka re mo ni mi o aburo ta jamba dai aburo ti do pesi mi re mo ka o se le di mo ni mi o o se le di mo ni mi o o do za pe o ka la ye ma re to so yi pe Okele mama Oya umi o gala mare to do igbo Ebo ni pelu o
lo lo de o ari aso ni bita e a bo me si jowo bi sa to ari iyawo sera won ta fe o sere awon yo bi sa jere ba se mo la to ka o to ti ko ba ju e o ti mo hun mi lele elai iyawo e o ti da ya tu eyo le du don yi da ya tu o se iyawo e o ti mo hun mi ni awo ti ka fi laju ta juru kaya eyo laye ka eyo ti beri ya eyo se mo hun mi ni eyo ta mi no ti eyo laye ka eyo ti ka fi la eyo mo hun mi ni awo ta la daru ka le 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 da ju yawa azizi aburo do do mama mama ye baba baba yawa ori buji na re makola gola nyara alope mama mi basi wa kule eloso ayo won ti wa bori loke lo ti wa baje papala pa o ma mi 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 o ya be o ya to sa pa o I am not your body, look at it. Only by a man, I don't know. I don't know. Eya baba zale Ola ba kun e dola ka ta kun mo ti le oluwa o se wa dija o se ko bo awo ti amo o je wa dija o wa atomi ba mo ti le oluwa atomi ba le awo sale wa aya biskin o se sale wa ya o biskin Ojo sale wa ayaski Ojo sale wa mi ayaski sale ayaski sale ayaski eh sale ayaski sale ayaski oyi to ke olorun ko mo si ya Olorun ka mo si yo Thank
dile se o Oruko mo si yo Oh, my God. Ọgbọ ọnu rẹkọọdù ọmọ wa díẹ díẹ la máa gbà. Akala èèyàn rẹ̀. Owó mi kò lè tán. Ọgá rẹ̀ léèso mọ̀ ṣe. Eléso rẹ̀ fúnra bá túbọ̀ ní ìlú Èkó ni eléso àwọn lọ́la ọ̀nà. Àlàṣọ yẹ́lò ẹ̀rọ ìlú ọmọ. Àwọn ọmọ ṣùgbọ́n òun ṣáàyí lọ́dọ̀. Èso. Ẹ̀rọ ni wọ́n nínú ńlá àjọ. Ìwàpẹ̀lẹ̀ gbùdù ṣe ń ṣàní àwọn ọmọ wọn náà ń lé màmí ìgbòho. Èso ló èso gbóngá. Àbí kẹfà ṣe. Ọmọ èso. Agbára ojú mi wẹ́ bábá ti kókó. Bábá bọ̀ jálá kékeré. Ọmọ Ògùn. Tóbi Jákèjì bọ̀ bọ̀ máa so. Ṣé mo mọ̀ dé máa so? Òkìrì ojú lẹ́tọ̀ orí yẹn. Òkìrì ojú lẹ́tọ̀ orí yẹn. Kò ṣe fún ìgbà lọ. Láì ṣe ayé rí. Mo ṣe ọgbà láti. Ẹ bá láti ká òṣèré ìdúró. Wọ́n dáwọ́ léṣe bẹ́jẹ́ pé kú sí àwọn ọmọ ṣe. Ọgbẹ́ bá súpà. Àwọn ti akúbe. Akúbe ní ìwọ́pẹ̀ lẹ́wọ̀n ṣẹ́ ọmọ ẹlẹ́sẹ̀. Akúbe ìwọ́pẹ̀ lẹ́wọ̀n ṣẹ́. Àwọn òfìlẹ̀ fún alájì ló mọ̀ ṣe. Ọmọ òfìlẹ̀ ọbẹ̀ ọbẹ̀. Ó wá fílẹ̀ fún alájì. Ṣé wọ́n máa bá ọ̀pẹ̀ ẹ̀rọ rẹ̀? Adára ẹ̀dìyàn. Ọmọ ẹlẹ́bi ju ní wọn pẹ̀ ọmọṣẹ́. Ẹlẹ́bi ju ní àwọn ọmọ ẹ̀rọ pàṣẹ. Owó ẹlẹ́bi mọ́ṣ ẹ̀dìyàn. Ọmọ Amẹ́ríkà náà ẹlẹ́bi ju ìyá Amẹ́ríkà ń bẹ̀. Ṣé wọ́n lọ sí ìgbàgbọ́? Ojú àmọ́dé àkùnrin rẹ̀ èèyàn fílẹ̀ fún un. Ojú fílẹ̀ fún alájì ìyá tọ́jú olóṣè ẹgbẹ́ àtọ́jú jáàmì ìhùwí oṣù ni wọ́n lò ó. Oníwọ̀n jáàmì ìhùwọ̀n ọ̀ṣọ́. Bẹ́ẹ̀ni àwọn ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ bá. Ibà wá sí ìmọ̀lẹ̀ bá ń sọ. Alábí ìmọ̀lẹ̀ tó ń gbà ọ́. Oṣù fílẹ̀ fún aláṣọ. Akúbe Ahmeda mọ̀ ọ́ṣọ́. Tàlàdé ẹ̀tọ́ orí ìhùwí wá Akala. Akala yóò ṣe ọ́. Àwọn ẹ̀gbẹ́ ogun. Wọ́n ti ṣe lábẹ́ sílẹ̀. Gbogbo ẹlẹ́ta Kánò. Tájú pírẹ́sìdẹ̀ntì mi ṣe lọ́gà rẹ̀ ẹlẹ́ta Kánò. Ojú àga mi ẹ máa tẹ́ ná o. Mú ìwé ọkà rẹ̀ awokun lé mi o. Ṣáàkì ti bàbà. Àwọn alábọ́lọ̀ ọ̀rọ̀ bàbá wá sí ná. Ó jẹ́ fún ìwọ ká. Gbà nígbà gbà nígbà o. Ìwà ìgbàlá ìṣọ́ ìgbàlẹ̀ o. Ìgbà ló mọ ìgbàlá lè gbàkán ló tèrè kòkò lé lọ́rí. Kò lè mọ ohun tí mò ń kọjú rárá torí pé kò rí. Kò lè mọ ohun tí mo mú yẹn jí wá torí pé kò ní.
owo me gbo ma sa bro ni baba okay oyo le ti wa oyo le ti tawa ita me gbo ma sa bro daki mi je ku le mu wa oreku mi je na le akara o ise ku itegun jogun jogun itegun ma je mi elu awa ina o ma telu ikwa gwa anore ara isi ewura oju agbo iyegbe oja eke ami eji akọ to le dada eyi to le dada kunle abakala kata mi osu obi mo ni o ma telenu eri eto ye ni e osu obi mo ni o ma telenu àwọn tọ́tọ̀ lẹ́nu tí wọ́n bá ti ń gbọ́nu ẹ fún wọn ní ìpanu bá tó sọnù kan sọnù o máa kóra wọn ní ìjánu tó olóró ẹ̀mí kan tó ti bá bọ́sù ti bẹ́ ofa erimo obe ke fa erimo ofa bana o tun fa erimo we wa ni ba ni bi to ti mo ba so lati pa omo da ku o to da ja po o lu ma je o o lo ju ba da je sala o sala le ja alájọ̀fíà ojọ́fíà tù èyànjọ́ lálẹ́jà gbogbo kánù ẹ̀ẹ́dì ogun lẹ́sẹ̀ ooo kò ní gbòdì lára ẹ̀yìn balàbí bá ń bọ́ ooo ní fàṣínà bá ń pèdè o ẹ̀yọ̀kan ló jáyé. Ẹyọ̀kan ló já yín. Akálà tó máa bẹ̀rẹ̀ bí. Ẹyọ̀kan ló já yín Liverpool. Ẹ̀rọ ìmú ìwà kan wọ̀ ọ́ ṣe. Owó ẹlẹ́jà kò lè tán. Bọ́ ẹsẹ́ mi náà tí wọn kò lè pọ́n tó tún sẹ̀ ẹ̀jọ́. Ọlọ́pàá ló gbèrè mú kan ló forí máa rẹ̀ mú. Ìbọ́lá náà rè máa bá sílẹ̀. Ọ̀gá lọ́wọ́ níbùdí ìjọba ni bàbá ìjọba. Ọ̀tẹ̀sì. Àwọn sọ̀sọ̀ ilẹ̀ bá bí o. Ìjọba o. Ìjọba o. Ìjọba o. Ọ̀gá ńlá.